Adénìkẹ́ abiyamọ rere o. Fáúsà tàbí amọ̀ tó ó tọ́. Adénìkẹ́ gbéra nílẹ̀ òdì ìdè. Gbéra nílẹ̀ òdì ìdè. Gbéra nílẹ̀ òdì ìdè ọdún ẹ lóde. Ìran igúnnugún ìgúnnírẹ̀ wèrè ìwọ̀n àkàlàmàgbò wọn kí ipò sùkú jẹ́. Kò gbọ́kọ̀ tà o. Kó fẹ́ igi jóbi nílẹ̀ ayé. Àbíamọ rere náà ni mo ń ké sí lọ́wọ́. Ìyá kú ní ìwúrà ọmọ yàrá lábàrò ọmọ nílẹ̀ ayé. Ìyá jẹ lórí ọmọ kò kéré o. Ìyá Adénìkẹ́ jẹ lórí ọmọ kò kéré rárá. Adénìkẹ́ o, Fáúsà tó wà ní fojúsunkún ọmọ nítonáwó sáré ọmọ iṣu ọmọ àjìnà fún ẹ̀jẹ̀. Ó níjẹ nínú bànújẹ́ o, níjẹ nínú sáré lágbára Ọlọ́run ọba. Gbogbo àrídùnnú rẹ̀ ò ní di bànújẹ́ fún ọ. Gbogbo àdáwọ́lé rẹ̀ ló máa yọrí sí rere. Ẹ̀rù tàbí amọ̀ kì í tó o. Fáúsà kò ní gbé ká ọmọlé lọ́jọ́ ìbí bá ń palẹ̀ ò ní bá wọn sí nílé. Lọ́jọ́ ìbí bá pọ̀ ọ̀nà ò ní bá wọn sí lọ́nà láṣẹ ìdùá lókè. Màmá Bíọ́lá o. Màmá Bọ́láńlé màmá Mínú màmá rẹ̀ mí màmá Bíbá o. Màmá Ibrahim màmá Zikọ́ ọdún. Fáúsà bẹ́ẹ̀ tí àbájọ ọmọ mi kan rárá ọmọ ní pẹ̀rí màmá. Abíọ́lá ló rán mi wá o. Òwò ní wá máa ń kí abiyamọ rere lọ́jọ́ gbogbo. Òwò ní báwo nílé ayé ò bá ṣe rí láìsí ọ̀run. Òwò ní ẹ báwo lé ayé Abíọ́lá láìsí ìyá Abíọ́lá. Ó lọ nínú rẹ̀ oníwà àrè ọlọ́kàn ọ̀rẹ́ afẹ́ni ìfúre aṣènìyàn ire ó lè níyàn dáadáa. Òwò ní lọ́jọ́ rírí màmá mi ní o. Lọ́jọ́ àìrí lọ́jọ́ mùkúlùmù kẹ́ ó ní ìyá mi ni. Òwò ní ìyá Abíọ́lá ò fọmọ sílẹ̀ fún ya àjẹ́ rárá. Òwò ní aláfẹ̀yìntì mi ni alábàárò omi aládùúró tí mi ni ìyá mi ìyá Abíọ́lá. Ó ní mo kì ọ́ kí mo sá ọ́ dáadáa. Adénìkẹ́ o, wọ́n tún ní ìjẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọ lọ́mọ náà. Ìjàyè Kurunmi o. Kurunmi tí kùmọ̀ lójú tí kùmọ̀ lẹ́ẹ̀ẹ́ ọmọ kúrú yájà àdí ipò. Adénìkẹ́ ààrẹ pé òun dìbà. Tí fàrẹ̀ ò bá fọ̀rẹ̀ táfẹ̀rẹ̀ bá fọ̀rẹ̀ lé bàbá tó bí ọ lọ́mọ nǹkan. Ààrẹ ló la àkìtàn láre gbà dìde wálé. Kò jí bẹ́ẹ̀ ní kò rà lé bàbá rẹ̀. Aládìyẹ ló ṣàgbákò nítorí pé aládìyẹ ló gun ààrẹ lọ ta lé bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọ ẹ̀gbẹ́ máa gbọ́ o. Adénìkẹ́ aláàgé máa jò jòjò lọ́fà. Àjọgbẹ́ ẹ̀rú nìyí mọ̀mọ́ òjògbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rú nísìnyí ẹ̀kọ́ nísìnyí. Ẹ̀gbá ní ṣe ilé àwọn bàbá rẹ̀ máa gbọ́ dídùn ẹnu mi. Ẹ̀gbá mọ́ sẹ́tòrò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́nà olúgbọ́njọ́ bí ọmọ sẹ́tì mọ́ mi kí ìkan. Ẹ̀gbá láàgẹ́ o. Fáúsà ẹ̀gbá ló wọ ẹ̀gbá ní Ìjàyè ọmọ Kurunmi tí ń kú mọ́ lọ́wọ́ tí ń kú mọ́ lẹ́nu. Òwò ọmọ Lísà bí agbóhùngbà kàlà. Òwò ọmọ ẹni tó jọ ògùn ọ̀làmù sílẹ̀kùn ìpalẹ̀kùn di ọmọ àrídìí ògo lójó ogun. Òwò ọmọ má jẹ́ kádé gbé o. Ọmọ òrò tí ń pagi òrò tí po ògbẹ ni wọ́n kó kẹ́hùn bàbá rẹ̀. Ọmọ òrò tí kún yùmùyùmù ni wọ́n kó kẹ́hùn bàbá tó bí ọlọ́mọ ogún ọdún. Ọmọ rẹ̀ Abíọ́lá ló rán mi wá bí. Bí wọ́n bá wá bí ọpẹ́ta nìkan ní ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní àkèǹgbò ló kọ́ méjì àgbé níjẹ́. Èmi làkàn kẹ́ẹ̀jẹ̀ ń ta o. Ọmọ ilé àgóbì ìṣẹ̀ṣẹ̀ ọmọ lójoojó yìí. Ìjẹ̀bú ní í ṣe ilé àwọn bàbá mi. Ó tún di ìjọ mi. Ó di ìjọ mi. Adénìkẹ́